your mastery pictures, beautiful features. Ìtàn tó kọjá lórí àrọ́bá. Last story on àrọ́bá. Mo fẹ́ kó bù mí láṣìírí orí tó kẹ́. Ṣé o lọ́rọ̀ orí tó kẹ́ yìí? Ó pàdé ọkùnrin kan lọ́nà ìmúra bí ọ̀n tó máa ń pèwé káàkiri ilé káàkiri. Ó tọ́ ni. Ọ̀rẹ́ ló bá wá bì ló bá dé bí lọ́wọ́ ni. Èmi tíṣà orí tó kẹ́ mo fẹ́ jẹ́ kó gbajà ń bu. Mo ní èmi ọkọ ni mo fẹ́ forí tó kẹ́ èmi kò ní owó ẹ̀kọ́ orí tó kẹ́. Ṣé wàá ní bó ṣe wá wáyìí? Ohun tó lè ṣe fún mi tó lè dùn mọ́ mi lójú ni pé ṣé o fẹ́ ra orí tó kẹ́ ni? Rárá o, mo fẹ́ fẹ́ ṣu lọ́kà ni. O máa fẹ́ ṣu lọ́kà? Bẹ́ẹ̀ni. Rà tán. Rà èsì èwúlò fún mi. Báwo ni gajù wá ṣe ọ̀rọ̀ owó? Bó bá ti rà lẹ́sẹ̀yìn tó ti fẹ́ mi ní payment. Èsì tó kù. Orí tó kẹ́ kiri ẹ̀ kú oríire. Àdá fún ẹ. Oríire tí mo ní kó kiri ẹ̀ kú ni pé òun lọlé ọkọ lọ́la. Bàbá mi. Òun lọlé ọkọ àsìkò ti tó. Ilé ọkọ bò èmi ò tí ì ṣe tán àti lọlé ọkọ o. Ṣé ní gbogbo bí mi àti ẹ bá ṣe ń ṣe gbọ́n mi sí omi òtónú lé yìí n kò nífẹ̀ẹ́ sí tó máa gbá wọlé àbó o kò mọ̀ gbé bó bá gbé gbálẹ̀ o kò mọ̀ gbé bá a ṣe ń ṣe orogún inú ilé n kò fẹ́ mo fẹ́ kó máa lọlé ọkọ tiẹ̀. Mi ò lọlé ọkọ mi tí ì ṣe tán àti lọlé ọkọ ìwé ni mo fẹ́ ká. Àrọ́bá o bàbá ìtàn. Ìtàn tòní lórí àrọ́bá. Today's story on àrọ́bá. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé. Òjìyàjìyà kò máa láṣọ lára. Pẹ́rẹ́ lè jí ká fẹ́ wúyá. Ìyàwó tọkọ fẹ́ràn lóko ló ń gbé o. Ìyàwó tọkọ fẹ́ràn lóko. Ọmọ mi dà. O tún máa fìbàdàn kún lẹ́sẹ̀ olórí ibú. Ojú òtí ẹ̀ ò ní ìtìjú bó ti wò ó mọ. Ó pa mí lọ́mọ ni. Má jẹ́ ọmọ mi ṣòfò alẹ́. Mo fẹ́ ọmọ mi. Olè ọmọ mi dà. Ẹlẹ́gùn. Ìwà náà àwọn tí wọ́n bẹ́ẹ̀ sọ. Olè olóṣì olè. Olórí ibú olórí ibú yóò sọ ọmọ mi dàgbà. Ìyá mi, aya mi. Ìyá mi, ṣé ó sì kí ní ìṣẹ̀lẹ̀? Òun bí mi bí kò sí nǹkan. Wọ́n ti bá ti ẹjọ́ wọ́n ti pọ̀ ní wọ́n ti ṣe nǹkan fún ọjọ́. Ìyàwó dà, ìyàwó rẹ̀ lélẹ̀, eléyìí tí òní tí ò pa. Mo fẹ́ lọ́mọ ọmọ mi. Ìyá mi yóò bímọ, yóò bímọ. Elédùwà ní sọ ọmọ mi kọ́ ní sọ ọmọ ìyá mi. Wájẹ́ ń sọ fún ọ. Tó bá ṣe pé mi ni mo bá bí ọ, tí mo dẹ̀jẹ̀ lé ọ lórí, èmi ló ń jáde nínú ilé ẹ. Èmi ló ń jáde nínú ilé ẹ. Ọyá ti dé oṣù tábẹ̀ yìí. Ó ń bá àbùkù pọ̀. Wọ́n kọ̀ ẹ́ ní ìyá mi kọ́dà ń wojú ìyá mi. Ìwojú ìyá mi. Kí ló wí náà? Ará àdúgbò ẹ̀ wò mí ni ọmọ mi ó wojú mi. Sílẹ̀ sì ti wáyé rí. Àrọ́bá o bàbá ìtàn. Àrọ́bá. Elédùà kálá fún mi lọ́mọ tèmi náà wá ìwé kí mi ò gbẹ́jọ́ mo má ti ń jágáyé yọ mi mo ti ń jágáyé gbọ́ mi náà yìí ó lè jọ̀wọ́ kó ṣọ́gá fún mi ìrọ̀dá wọn lọ́jọ́ bí wọ́n ti ń gbé tí wọ́n jọ ó lè kẹ́ fún mi náà rọ̀ ó padà délé ó tẹ́ mi náà rọ̀. Àmọ̀ pé ó ṣe wá ronú bá òun.
ó bọ́kùnrin àbí ó bóbìnrin àbí yé kódà wọ́n gún lọ́mọ láyé. ṣùgbọ́n yẹ́rẹ́ jì ń gbádùn. ṣé lórí ọ̀rọ̀ tí ìyá mi ò dákun fi yín lẹ̀ fún mi ìyànjú rẹ̀ ìyá mi ní sáà mo nìyá mi ìyànjú rẹ̀ dákun ìyàwó rẹ̀ tó gẹ́. Sùúrù sùúrù o sùúrù sùúrù o sùúrù tẹ́ ń wò yẹn ó lérè. Sùúrù ó lérè. Sùúrù ó lérè. Sùúrù tẹ́ ń wò yẹn ó ṣe kókó. Sùúrù ó lérè sùúrù. àmọ́ pé wọ́n rí bẹ́ẹ̀ mo sì bá bẹ́ẹ̀ àwọn oníṣẹ́ ìbáṣe sínú wọn ló máa ń ọmọ mi ṣe àwọn pé ṣé nígbà fún ọmọ mi sílẹ̀ tí mi fi jíṣẹ́ fún ọ ni ṣé ìwọ ní kò yà gan ni kí ló dé ìwọ obìnrin àyà máa pé o wá sínú ilé mi o wá lọ́mọ mi níṣẹ́ o ò rọ́mọ yìí ìkà ní ọ inú òwò sọmọ àgbọ̀n ìwọ lọ́mọ mi níṣẹ́ ó yá bí mo ṣe ń wòye kí apá ẹ̀kọ́ wájú lómi nísìnyí ó rí bó ṣe rí bó ṣe ń lọ ó rí mọ́gidi bí ẹrù olè ìwọ gan òǹgbọ́n kí ìbùkún sí ilé máa jáde mọ́ bọ́ bá ti pè má dáhùn agọ ní kò bí wọ́n. Àrọ́bá o bàbá ìtàn. Àrọ́bá. Ṣé kí ni ìwé má ti ń gbẹ? Elédùn ẹ̀ máa sọ kí n lẹ́yìn tèwò. Ó ń ṣe aṣọ ń bà á bọ̀ jẹ́. Wòwe náà. Alóbìnrin kékeré lọ́wọ́ ẹ̀. Ṣé mo ní o kí mi má kí mi pa? Ntọ́ jẹkú náà ló sì ti ń jẹ. Kò yín kò pa bí akọ bẹ́pẹ olófò. Odúmákì ò sí ilé yìí ni. Odúmákì. Ó ti tún kà mí lóhùn. Odúmákì. Ó ìyá mi o. Ìyá mi ẹlẹ. Ìyá mi. Ó tún kà mí lóhùn ní. Àìjẹ́ ká yín lóhùn ìyá mi. Ṣé dáadáa la bá ń yọ? Dúpẹ́. Odúmákì. Ṣé orí gbogbo ìradùn tí wà tí ìyàwó ẹ̀ ń ṣe yìí ẹjọ́ ń ṣe papọ̀? Ó ti dópin lé ní o. Mo sì ti lọ rèé fẹ́ ìyàwó wá fún ọ tí ò bímọ lọ́ọ̀dẹ̀ yìí. Odúmákì. Ṣé orí èyí tí mo mú wá fún ọ yìí òun mo fọwọ́ mi sí? Tí mo sì mọ̀ pé Elédùà ó ṣe ìyanu nínú ẹ̀. Tẹ́ bá ti ń wọlé tọ́ra yín tẹ́ ti ń kán ayé báyìí. Lẹ́yìn oṣù mẹ́sàn-án lọ́mọ bá dé o. Mo fẹ́ fọ ẹ̀yìn mi báyìí kí n fi gbọ́ ọmọ ẹ̀ pọ̀n. Àbọ̀dé pẹ̀yìn mi tóbi dáadáa kí n fi gbọ́ ọmọ rẹ pọ̀n Odúmákì. Eléyìí tó o gbé síbí yìí kì í ṣaya rárá o. Eléyìí tí ò lè pa tí ò lè yàn àgàn àfi kó jẹ kò yín kò pa bí ẹ̀kọ́ bẹ́pẹ́. Eléyìí ò ń ṣe ìyàwó o. Ìyàwó rẹ.
Eri wa ri. Mo wo fo àwọn rebo yin wọ́n sọ fún wọn ṣe tí. Dédé àwọn re ti ṣeun. Ló jẹ́ fo wọn ti do lọ́mọ náyé. Ṣùgbọ́n mo fo Ọlọ́run Elédùmarè wọn ẹ má ṣe tèmi neti. Oso má kí mọ́ ẹ mọ̀ pé má kí mọ́ jókòó. Check gbàdúrà. Ọlọ́run tó ṣí fún Sarah tó ṣe fún Anna ní orúkọ Jésù ọlẹ ọmọ kó sọnù ẹ tóbi láyọ̀ ní orúkọ Jésù Olúwa wa. Àmín. Hallelujah. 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 Bí a ṣe gbàdúrà ọmọ mi rí pé ó máa bímọ ṣùgbọ́n má ṣàánú fún ọmọdé àtàgbà. Àrọ́bá o bàbá ìtàn. Àrọ́bá. Àsunkùn símú fi kún pamọ́ ọ̀rọ̀ yìí yóò di ìtàn lọ́jọ́ kan. Kàn jókòó náà. Ẹ jí bẹ́ẹ̀ bù wá. Ìwọ. Ṣé ìyá mi? Máa tẹ́lẹ̀ rẹ̀. Àṣẹ o. Ó ṣe tẹ́lẹ̀ mi lọ́pọ̀ fún ìbọn mi ní ọkọ̀ yàgbá. Àṣẹ. Yémi, bẹ́ẹ̀ tí ń wáyé dédé sẹ́wọ̀n bùwé. Ó ṣe máa bí mi rẹ̀ ni. Ọ̀nà inú tí ń bọ̀ jìn rè. Ọ̀nà yẹn jìn. Ní ajé mẹ́rin. Ó jìnà gan. Wọ́n lè jẹ́ kó rí bà. Ó ṣe. Ìgbà tí màá pa àwọn náà yẹn. Mo sún oúnjẹ kan nìyẹn ṣùgbọ́n ẹ̀wọ̀n rẹ̀ ṣì wà nílẹ̀ ṣé kí n lọ gbé wa. Sí ìjẹba. Ẹyin. Láti ìbárì ẹ̀rọ ìjẹba. Ẹ jí mi lọ gbé wa. Ẹ ṣe òun ní ìtọ́jú rẹ̀. Wọ́n jẹ́ báyìí ènìyàn ṣe jẹ́ kí n mọ́yọ̀ kan lè bá. Ẹ̀wọ̀n rẹ̀ ní méjèèjì. Ọtí tó o. Ẹ̀wọ̀n rẹ̀ ní méjèèjì. Ṣé o? Adá ẹ o. Àṣẹ o. Adá ẹ o. Àṣẹ o. Ìyá mi, adá ẹ o. Ọkàn rẹ̀ á balẹ̀ o. Inú rẹ̀ á dùn o. Mo bá ẹ lálejò ó fún mi lómi, ó fún mi lóúnjẹ. Gbogbo ẹ̀dùn ọkàn rẹ̀ lọ́hùn máa ṣe é. Àṣẹ o, àṣẹ o. Lágbára Elédùmarè láyé àtọ̀run.
wọ́n á dùn ẹ̀ nínú. ọkàn rẹ̀ á balẹ̀. kódà. Àkúlù yìí àkú gbogbo rẹ̀. Bàbá ṣẹṣẹ ń yá. Àwọn kò dúró ẹjẹ ìṣìyẹkú bẹ́ẹ̀ ṣe ń wá bẹ́ẹ̀ wá bá mi rajà. Àbí bò nígbà tó sẹ́nu mi tó tẹ̀mú fún wa ń bí. Sẹ́rí bàbá ká má fi ọ̀pá pọ̀lọ̀ péjù. Ẹ jẹ́ kí ọmọ yín kó bá a bu ẹmu ká mu fún alẹ́ ẹmu ká mu. Àbí bò ní bàbá sẹ́rí ìyá kí n so ní gbèsè bẹ́ẹ̀ ni. Ṣékú rẹ̀ ọ̀sánwó ni bá mi. ọmọ àsọwó ó ti dá ẹmu tọ́dọ̀ tèmi yóò sọ̀fẹ́ o owó rẹ̀ mo ná ẹgbẹ́ máa rẹ̀ mu ó mowó wà ṣé ẹ máa dá mi gbèsè wà náà. ibi ti bò. ẹ máa jẹ́ ti ilẹ̀kùn ṣọ́ọ̀bù mi. ẹ lè kó gbá wọlé bó lẹ́sìn á padà sílé. Ìgbà tí wàá jẹ gbèsè ńkọ́. Àmbẹ̀ mo jẹ. Ó dá o èmi kò tajà fún yín o tilẹ̀ ẹ̀sán. Mọ̀ pé ibi tẹ́ ẹ̀ bọ̀rọ̀ lọ ni. Bàbá sẹ́ẹ̀rì ìgbà tí mo wá síbi ilé ni mo wá san gbogbo gbèsè tí mo jẹ yín pátápátá ni. Iyì tí mo ti jẹ yín tẹ́lẹ̀ àti iyì tá a mú lé nì ẹ̀yin ò mọ ẹmu ọmọ yín ò mọ ẹmu kódà gbogbo àwọn tó ń bẹ tí ń bẹ ń bì pátápátá ni ó mọ ẹ̀mí yín sì sanwó rẹ̀. Owó ń bẹ lọ́wọ́ mi bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá àṣẹrí àti pé bí ò bá tiẹ̀ wá sówó lọ́wọ́ mi kí ni tí dàda mi ò bá lè jà ṣé kò wà nílẹ̀ ẹni tó gbójú lé ni káṣọ ọlọ́ọ̀rẹ́ mi ń bẹ ń bí owó ń bẹ lọ́wọ́ rẹ̀ gbówó lọ́wọ́ ọ̀rẹ́ mi. Bọ́ bá súnmọ́ mi ìnà bí Odùmarè kí n ṣe inú àmọ̀ pé. tí bá mi bẹ́ ń dòkó kí lẹ́sẹ̀. ẹni sùúrù ẹ sọ nǹkan kan tí yóò tá sí mi ní ìwé tí ẹ pé ìyá Odùmarè ó nàmọ̀ pé. Bàbá ẹ̀ sí ń lù ní. Mo wá lù ú. Kódà ìlù lálùbẹ́ ni. Ó nà. Lórí ọ̀rọ̀ ọmọdé yìí náà ni. Ó tán o bọ́lá ṣe ń ṣẹlẹ̀ rè o ṣé kò wíwú ṣé ìyàn rírú àwa bá ṣe wà yìí àkókò rè èèyàn òun rè ta ló máa rí mi tó wá ní òun kò rọmọkùnrin kí wá kẹnu bẹ̀ séèyàn kó pé òun kò ní í gbà ó bá jẹyà kú wá ó bá nà kú wá ó dọdún kẹsàn tó ti lò lé ọkọ báyìí égbọ̀pọ̀ èlè bímọ èsì tó máa fi kú ilé ìwọ àgọ̀rẹ́ wọn bẹ̀ yẹrẹ kò bímọ kó tó kú ẹ má wọ ọmọ mi yìí lóòótọ́ ìtọ̀ burúkú wà lórí ẹ̀ bí iye ẹ̀sìn bí tọ́ báyìí ló ṣe jáde láyé ìmọ̀ yẹ ṣùgbọ́n ọmọ mi ṣì wà. èsì tó máa fi kú ẹ lè nórí ọkọ. Bàbá ẹni tí èyí tí kò mọ̀ kò mọ̀kú tí ó pa kí wà ní tó ṣe fún tẹ̀fí wá ní kò lè rọmọ bí. ọkọ̀ nọ́kọ́ lé wọn ìyá rẹ̀ bímọ kó tó jáde láyé. ẹ sáà fún alẹ́ mu ká mu á san gbogbo owó wa papọ̀ á san owó wa. kó má yà kó bí yá ẹ̀ ń bá mi sọ̀rọ̀ mò ń yírùn èsì tó tá a mú wálé ayé ẹ̀yin tẹ́ nòwó lé nìyí. yóò dà fún yín kò ní yẹ ilẹ̀. sẹ́ẹ̀rì inú mi máa ń dùn tẹ́ bá ti ń ṣe àwọn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe inú mi máa ń dùn. bí ọ̀ma ṣàánú ni ọ̀fẹ́ ni mo gbà bí ọ̀fẹ́ ni mo gbà. ọ̀yá àbíyá ó yẹ gbọ̀dọ̀ lé. bàbá kí ni gàgàgàgàgà bó ṣe rí àgàgà olóṣì ó tún láwọ́. Bàbá ẹ sì fi sùúrù sí i. ṣé o fẹ́ mẹ́mu náà kò fẹ́ rojọ́. ọ̀yá máa mú gbọ̀ngbọ̀n máa mú máa wọlé ká ajé gidi wọlé kájé burúkú pò ní. bá mi ọmọ mi. ní máa bọ́ lọ́jà mú kẹ́lẹ́ máa ta. mo ṣàwúrí ọjà ọ máa wá. àní máa rówó jẹun. àpé mo ṣàwúrí. ẹni mọ̀ ta o. Àrọ́bá o bàbá ìtàn. Àrọ́bá. pẹ̀lẹ́ bó ṣe máa ń ṣèyàn náà nu mo ti sọ fún ẹ mo ní wọn máa ṣe wàhálà mo ṣe wàhálà bó ló ṣe ń ṣe ọ. pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀rọ̀ ló fara ní ọ ti gbọ́ mo sì bí wọn máa ṣe wàhálà káàkiri ipò ẹlẹ́jọ́ ló wà yìí o. pẹ̀lẹ́ bóyá ń ṣe ìwọ̀n mi mo sì gbọ́ má ṣọ̀lẹ o bó ló ń lọ. ọmọ jókòó jẹ́ iná bẹ́ẹ̀ bomi jókòó wàhálà ẹ̀ pọ̀ ohun tọ́ràn.
ọkàn rẹ balẹ̀ ìyá bí èsì tì. Olùmákin bíbí wo ló yẹ kó máa pẹ̀tù sí ìyàwó ọlọ́kàn tó tún jẹ́ pé ìyàwó ní pẹ̀tù sí ọlọ́kàn ńlẹ̀ fi rẹ̀ o ńlẹ̀ fi rẹ̀ o. ẹ wo ẹ fọkàn ara yín balẹ̀ àdúrà ní kẹmẹ ṣe lédùn àwọn kò jáwé àbí wẹrẹ àgbóhùn yàn àgbóhùn ọmọ bí ìṣàṣẹ ti rí ẹ wo mò ń bọ̀. àṣẹ o. Ìyá elédùn ọba ṣe. Olùmákin ńlá ìfẹ́ rẹ̀ síbí olóyè kó máa pẹ̀tù sí ìyàwó ọlọ́kàn. fọkàn rẹ balẹ̀. bó o bá fa balẹ̀ lẹ́yìn kó máa gbàdúrà sí elédùà. elédùà ò ṣe o. ọ̀ṣun ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóyè ayùn awẹ́dẹ́wẹ́ mo yẹ mo dúpẹ́ o òjò ojú ó tì mí. ìyá mọ̀ pé àbíkílẹ̀ ti ń pọ̀ ọmọ pé ní ó ti bímọ. ọ̀dọ́ ọlọ́mọ láyé mi ìyá mi ìyá mi ṣe ìyá bá mi yọ. àdìgbò rẹ̀ mi sákọ ni. ìyá wa abo ẹja náà ẹ̀yin náà já náà ẹ wò méjì. ẹ wo ẹ jẹ́ lọ tọ́jú ìyá ọlọ́mọ wá ṣe ètò ráńpẹ́ èyí tó kù ní kẹ̀lé máa wá lọ. èmi la ò ní yàn bá a ti fẹ́ fẹ́ mi bẹ́ẹ̀ náà lórí ìtàn tó ń bọ̀ lórí àrọ́bá. Next story on àrọ́bá. tí ẹ fẹ́ pass ìwọ fẹ́ pass ìwọ fẹ́ pass ìwọ náà fẹ́ pass kò sí wàhálà tí ẹ bá mọ̀ pé ẹ fẹ́ pass ẹ wá rí mi ṣùgbọ́n ìwọ gangan wá rí mi ní aago 4 èní. ṣé ohun ẹni tó ń jẹ́ Adénúgà. Adénúgà mo máa ń gbọ́. ó máa ń gbọ́. àwọn máa ń gbọ́. Adénúgà Globalcom. Glo. Global a máa ń gbọ́ dáadáa. ẹ̀gbọ́n mi ni. ẹ̀gbọ́n yín ni. ṣówárì ará Èkó ni mi o. ṣó mọ ọkàn màá mú ẹ lọ sékòó. ìyún èmi náà. kí ló fi ṣeré. abẹ́. wo ṣé o mọ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ wa. ọkọ̀ ayọ́kẹ́lẹ́ ìmọ̀ wà ṣùgbọ́n tẹ́ bá kọ́ mi wọ́n mọ bí n ti wà. màá túra yẹn fún ẹ. nǹkan ká tó mọ gbé síra wọn tó ló mú mi lọ sẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ mọ́tò fún mi mọ́ fi ṣẹ̀ṣẹ̀ rìn ń ṣèyàn. mo jó yín kò tí ì yá ni mo kí mo fẹ́ rìn. fi gáàfù mi lè jẹ wọ́ tí mo nǹkan ìyìn ṣe o. mo jó yín jẹ́ àṣẹyìn yìí. àrọ́bá ṣèbóhùn ni bàbá ìtàn bí irọ́ bá lọ fógún ọdún ọjọ́ kan ni òtítọ́ á bá a.